Aku dede woye ayan yami. O ki wa ninu le. Nibi kibi te ba tin wo mi. Kakiri agba nlaye. Oruko e momo yin. Aburo yin. Ololufe yin. Oruko mi na ni Dr. Aviza Bolade. Oju te fin wo mi oju na ni fo. Eti te fin gbo mi. Eti na ni di. Ìwọ̀nba tó kù tọdún yìí ó fi parí àtẹ̀mí àtẹ̀yìn a nílò nínú ìnira. Aburú tó wà nínú oṣù tá a wà yìí kò ní jẹ́pin yín, kò ní jẹ́pin tèmi náà. Fọ́nfà ní ìyìn tẹ́ wù mí nígbà àkọ́kọ́, mo kí yín tọ́ ẹ pé àárọ̀ lẹ wà níbi tẹ́ bá ti ń wò mí káàkiri àgbá ńláyé. Ẹ káàárọ̀, tó bá jẹ́ ọ̀sán, ẹ káàsán, tó bá jẹ́ alẹ́, ẹ kalẹ́. Ojú tẹ fi ń wò mí, ojú náà ò ní fọ́ o. Nǹkan gidi, nǹkan rere lẹ máa fi ojú yín wò. Ojú yín ẹ ní fi mọ̀ bànújẹ́. Ojú yín ò ní rele dè yín, àtẹ̀mí àtẹ̀yìn. Gbogbo ayé ò ní lù fún gbogbo wájú. Ìwọ̀nba tó kù tọ́dún yóò fi parí sẹ́. Ọ̀nà òní nà wá, ayín òní yán wa, pẹ̀lú àṣẹ Èdùmàrè. Aláburú tó wà nínú oṣù yìí sẹ́, torí oṣù yìí, ó jẹ́ oṣù kan tó jẹ́ pé oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Aburú ò ní ṣẹlẹ̀ sí yín tọmọtọmọ, tẹ̀bí tara. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ ti subscribe sórí channel wa. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run á dúpẹ́ fún yín. Rírí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí. A bẹ̀ yín, a forúkọ Ọlọ́run bẹ̀ yín. Ẹ bá wa subscribe. Torí àwọn nǹkan pọ̀ tá a fẹ́ máa sọ lórí ètò yìí. Tẹ bá subscribe, àǹfààní wà fún wa. A mọ̀ rí wa wò ní gbogbo ìgbà. Ẹ mọ̀ wò wá ketekete. Nǹkan pọ̀ ẹ pé gbogbo ọ̀rọ̀ wa ọ̀tún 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 náà ni tuntun tuntun náà la máa mú wá fẹ́yìn olólùfẹ́ wa. Ẹ bá wa ṣíà fídíò yìí, ẹ bá wa láìkẹ̀, ẹ subscribe. Owó tí ẹ fi mọ́ra data láti mọ́ fi wò wá, Ọlọ́run ní fi wọ́n yín. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ ní mú owó náà nínú ìnira. Ẹ ní mú owó náà nínú ìbànújẹ́. Alátèmi àtẹ̀yìn, ìwọ̀nba tó kù tọ́dún yóò fi parí sẹ́. Ìwọ̀nba tó kù tọ́dún yóò fi parí. Àníníra sẹ́ kò ní jẹ́ ìpín mi àtẹ̀yìn. Ànírógùn káwọ́ lórí fẹsẹ̀ janlẹ̀. Àtọ́dún tá a fẹ́ parí, àtọ́dún tá a fẹ́ mú yìí náà, ojú èmi àti yín á rí ọdún tuntun. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ń wò mí nígbà àkọ́kọ́. Nǹkan tí mo mú wá fún wa lénìí, òun náà ni oògùn ikọ́. Oògùn ikọ́ ni mo mú wá fún wa. Ẹlòmíì tó bá ń wúkọ́ yóò fọwọ́ gbá orí mú báyìí ni. Ẹlòmíì bá ń wúkọ́ orí yóò máa fọ́. Ẹlòmíì bá ń wúkọ́ máa fọwọ́ di àyà. Ẹlòmíì ti lo oògùn oríṣiríṣi oògùn ikọ́ tó jẹ́ tòyìnbó tí kò mu. Tó ti yẹyin, ikọ́ èyíkéyìí tó bá mú wa, kò ná wa lóògùn rárá, kò ná wa lówó. Kí la máa lọ wá? Ẹ jẹ́ ká lọ wá oje ọ̀gẹ̀dẹ̀. Oje ọ̀gẹ̀dẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ èyíkéyìí, ó lè jẹ́ àgbagbà bíru eléyìí. Ó lè jẹ́ ọ̀gẹ̀dẹ̀ abo. Ó lè jẹ́ páráńtà. Ó lè jẹ́ ọ̀gẹ̀dẹ̀ sàó. Gbogbo ọ̀gẹ̀dẹ̀ tó bá wù kó jẹ́. Ẹ jẹ́ ká wá oje ọ̀gẹ̀dẹ̀. Báwo la ṣe wá ṣe oje ọ̀gẹ̀dẹ̀ yẹn? Ohun eléyìí, a fi ọ̀bẹ àbádà, a fi gé ọ̀gẹ̀dẹ̀ yìí. Tá bá ti gé, a máa rí pé ó máa sun omi jáde. Ṣé ẹ rí omi yẹn? A lè fi síbí ká fi máa gba omi yẹn. A lè gbé ẹnu bọ̀ ká máa fa omi yẹn, ká máa fà á mu. Tó ti yẹyin. A lè fi síbí kó omi yẹn, ká máa fi síbí gbà bó ṣe ń sun oje yẹn.
a le ma fi si bi gba so ti yin a le denu de ka ma mu gba ta ba mu omi omi ele la ma mu ogun yi daju o daju o sise fun iko eyikeyi to ba mu wa ani faisan logba ani fokurun logba e ma je ka fi sere o oni a ge ni ogede olohun fi asiri pamo sara ewe kokan to da e ma je ka ma ba won dasa ko sewe ko segbo gbogbo ewe kokan olohun fi si ara si won lara to ti yin olohun to dewe ati gbo bọlọrun si da ewe to degbo o wa da word e da mon eyan ni alaare o da wa lalaisan olohun je ka fa isan lo gba o bo se da wa la lafia na lo da wa ni alaisan taisan ba ti wa de ti ko ba ti de ogun na la lu si so ti yin ogun ta lu si na ni o na ni o je omi to nja latara ogede o je ogede ta ba le gba to ba po daada ka ma mu lore kore o daju ogun yi daju pupo o daju pupo o daju pupo e ma gbagbe lati subscribe sori ikanni yi ba wa share video yi e ba wa like e comment wo ta ti o bi te ti mo mu owo te fi mara data lati mo fi wo wa olohun ni fi won yin en te ti subscribe adupe lowo yin adupe gidigidi adupe lowo yin olohun aba wa dupe fun yin awa te ti eyin ti e ti subscribe na e jo e gbianju e ma kan ma wo wa lasan ma kan ma wo wa lasan so ti yin e ba wa like video yi e ba wa subscribe e ba wa share kakiri ko ja anfani fun awon eyan oruko mi mo yin aburo yin ololufe yin oruko mi na ni Dr. Abiz Abolade oju wa orodun o oju wa ri odun totun tawo waju yi ani ka ani rogun kawo sori ese janle no ta fe mu yi ati no su ta wa yi ire o.